o je bi chance ba man ka so olorun ma lo ipejo po bayi lati ti si awa obi leye o ti a ti mo tele lati ti na wa leti o ti se wa lori omo wa so oni a na keta iso oni kiyesi awon omo ni ni oluwa omo enu si le re re praise the lord ebi je ka mo wipe awon omo won je ni oluwa a kan je alagbato lasan ni a je alabojuto a je iriju eje ni pe o to ba fi tun iriju e lo ti ti fun to ba ya o ma bere pe bawo lo sese bawo lo se toju e so iriju o ma se siro e ni waju oluwa ha ni to yo da ko fun gege bi iriju to nitori ide yi ibi je ka mo bi pe olorun lo ni omo to o kokan o fi mo fun wa so lati le mo lati le ma toju won lati le ma se kege won lati le ofi oyeye won lati le fe ese won le ona olorun pe tori pe bi a ba se toju won daada an bo wa gba ile e an bo wa je ile e bi a ba se toju omo lesisi yi to ba di oju ale nigba akoko kan bo awa obi bayi esi a si le egu daada a si le jade lo bi se a le gan mu ilu e a le gan danfo sugbon akoko kan n bo so ko ni si okun ko ni si agbara mo so awa ma feyinti lati ma gbadun iri awon omo e loruko jesu a dara fun wa so tori akoko wa olorun wa fi awon ojuse kan fun wa gege bi obi lori awon omo yi so ipejopo e oju iwa fun omo o wa fun awon obi lati le bojuse wa ojuse akoko ti olorun ti fun wa ẹba wo tawọn tẹ ti eju ẹ ìgbàdélé tawọn tẹ ti ìgbàdélé. Ìbùkún ni fún gbogbo ẹni tí ó bẹ̀rù olúwa tí ó sì ń rìn ní ọ̀nà rẹ̀. Ìbùkún ni fún gbogbo ẹni tó bẹ̀rù olúwa tó sì ń rìn ní ọ̀nà rẹ̀. Ìbùkún ni fún gbogbo ẹni tó bẹ̀rù olúwa tó sì ń rìn ní ọ̀nà rẹ̀. O nítorí ìwọ ò jẹ iṣẹ́ ọwọ́ rẹ. Ìbùkún ni fún ọ yóò sì dára fún ọ. Ìlérí tí Ọlọ́run fi fún wa nìyí gẹ́gẹ́ bí àwọn òbí kí ìlérí kó tó lè wá sí ìmúṣẹ. So àkọ́kọ́ a gbúdọ̀ ṣe ojúṣe wa lórí wọn. Ojúṣe àkọ́kọ́ náà ni pé a ń gbúdọ̀ fi ká gbé ẹ̀mí ìbẹ̀rù sínú ọmọ yìí ká fi ọ̀nà Ọlọ́run hàn wọ́n ká kọ́ wọn láti mọ Ọlọ́run ká kọ́ wọn láti mojúbọ Ọlọ́run ló ṣe ní láàánú lónìí ọ̀pọ̀ owó òbí gan tó máa fi ọ̀nà Ọlọ́run ọmọ ogóòrùn ní ìbẹ̀rù Ọlọ́run ọ̀pọ̀ òbí lò ní ìbẹ̀rù Ọlọ́run òpa òfin Ọlọ́run mọ́ òbí gan tó lọ sí church tó ló fẹ́ ní kọ́mọ lọ church òbí gan tó mọ Ọlọ́run tó ló fẹ́ fi ọ̀nà Ọlọ́run wọn àwọn ọmọ so irú òbí bẹ́ẹ̀ ó ṣe ní láàánú pé tó bá di ọjọ́ ọ̀la ó máa yọ ọ́ lẹ̀ fún òbí bẹ́ẹ̀ ṣùgbọ́n ó mọ̀ bá yọ ọ́ lẹ̀ fún wa. So Ọlọ́run fi àkókò tó ń rán wa létí láti lè mú ojúṣe wa. Ojúṣe àkọ́kọ́ náà ni pé ká fi ẹsẹ̀ ọmọ wa lé ọ̀nà Ọlọ́run ká gba ẹ̀mí ìbẹ̀rù Ọlọ́run sínú wọn tó yé bá ti yé wọn tó yé tó bá ti mọ Ọlọ́run ní kékeré wọn tó bá ti mọ ìbẹ̀rù Ọlọ́run kò sí wọn ní tẹwọ́ bọ ẹsẹ̀ wọn ní kú àní bá wọn níbi tí ò dára ọkàn àwa òbí gan máa balẹ̀ lórí wọn nítorí pé a mọ̀ pé ọmọ mi ní ìbẹ̀rù Ọlọ́run wọ́n bá ń lọ sílé ìwé wọ́n bá ń lọ síbi tó jìnnà ọkàn wa máa balẹ̀ ohunkóhun tí bá máa jà ń bẹ̀ bá máa fa wàhálà a nígbàgbọ́ nínú ọkàn wa nítorí pé a ti gbin ẹ̀mí ìbẹ̀rù Ọlọ́run nínú a ti fi òye ọlọ́run òye ọlọ́run dẹ̀ ti mọ̀ ó dẹ̀ ti yé wọn òye ọlọ́run ti yé wọn ẹ wò bó ṣe wò mí báyìí gbogbo tí a ń sọ yìí a lè máa ronú pé ó ń ka sí ọpọlọ lórúkọ jésù á dára fún wa mo ní á dára fún wa tó bàbá á gbé ọwọ́ lé inú ìyàwó rẹ̀ á bẹ̀rẹ̀ sí ń gbàdúrà fún ọmọ ọmọ yẹn á dára fún ẹ wà á dẹ̀ ṣe rere má jẹ̀mọ́ ọlọ́run fún ayé ẹ wá sí ìmúṣẹ èrè níjẹ́ ọlọ́run fún ọwọ́ sí ìdílé wàá rí ògùn ẹlò ohun tí ọlọ́run fi máa bá àwọn òbí sọ̀rọ̀ nínú àkókò báyìí ni pé ọlọ́run mọ̀ pé tí ọmọ tí wọ́n bá ti ní ìbẹ̀rù ọlọ́run kò ní sí ọmọ kọ́mọ ládùúgbò kò ní sí ọmọ kọ́mọ nínú ìjọ kò ní tẹ́ bá wu ọ̀pọ̀ kò sí ọ̀gbọ́n tí ó sí
omo ejo kuku lowo lowo bayi tori pe awon obi won oju se tan kan se ni kekere won ko lori won lati se o wa yo le fun omo gbogbo adu ati wa ko ni ri be loruko jesu ko ni ri be e be wa e ba wa wo Mr. and Mrs. Olusanya. Ẹ jẹ́ kí n pè lẹ́ẹ̀kan sí ẹ wá pè lẹ́ẹ̀kẹta.
Iyanu Oluwa. Fiyinfo Oluwa. Emi Oluwa. Treasure of God. Toluwa ni mi. Ito An. Ito An. Toluwa Lashe. Deborah. Omo Mr. and Mrs. Olusanya. Baba mogo Olorun gba ope wa. Amen. Ebi mo gba yin wa. Amen. Gbogbo ni fun ko la. Hallelujah. A fi Deborah ni lowo ebi mo Olorun gba duwa. Amen. Gbogbo wa na la mo akitiyan ati ipa ti Deborah to ko ninu Bibeli. Be ni o je alagbara obirin. O je akikoju obirin. O je obirin to ni igboya. Loruko Jesu agbadua fun Deborah ni aro ebi mo ko sure fun. Amen. Agbadua fun Iyanu Oluwa ebi mo ko sure fun. Amen. Agbadua fun Fiyinfo Oluwa ebi mo ko sure fun. Amen. Ebi Oluwa ebi mo o ya ko sure fun. Amen. Treasure of God Olorun ko sure fun. Amen. Toluwa ni ni ebi mo ko sure fun. Amen. Ito Han ebi mo ko sure fun. Amen. Toluwa Lashe ebi mo ko sure fun. Amen. Ifa aye ifa ota ko ni ka. Amen. Loruko Jesu Kristi mo gbe owo nu eje Jesu o ya ma wo be la. Amen. Ma je mu to lodi si aye re loruko Jesu o ya ko baje. Amen. Aba ri alagbara eniyan aba alagbara okunkun to ti ba okunkun mo le. Bẹ́ẹ̀ni tó lè fẹ́ yọwọ́ kọwọ́ lórí ọ̀rọ̀ ayé rẹ̀ lórúkọ Jésù ilẹ̀ ó yá kó gbé mi. Ilẹ̀ ó yá kó gba ẹ̀jẹ̀. Mo fi ọlé Kristi lọ́wọ́ àbò Ọlọ́run kó dájú lórí. Ohun tí Ọlọ́run rán wá sínú ayé wá ṣe nínú ìdílé Mr. and Mrs. Olusanya lábẹ́ àkóso má jẹ̀mú bó ti lè kó lè rí yóò wá sí ìmúṣẹ. A dáni lórí lórúkọ Jésù wọn ní dá Ọlọ́run. Lórúkọ Jésù ìrìn àjò rẹ lórúkọ Jésù ó máa rọrùn. Ìdìde rẹ ìrákòrò rẹ lórúkọ Jésù ìsọ̀rọ̀ rẹ kò ní bí ọmọ ara. Lórúkọ Jésù ó máa ráàánú. Nínú ìdílé Olusanya mo ní ó máa ráàánú. Agbára tí ayé ò lè dádúró. Agbára tí òkùnkùn ìjọba ọ̀run àpáàdì tí ò lè dádúró. Ó yà kó wọnú ayé. Ẹ̀dá tó bá gbèrò ibi lórí rẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀mí mọ́ ó yà kó dàpadà. Àbọ̀ Ọlọ́run kó dájú. Orí ẹ̀ ò ní gbàbọ̀ ní. Gbogbo ọwọ́ tí ó máa gbé ọ lórúkọ Jésù ọwọ́ náà ẹ̀mí mọ́ yà á sí. Lórúkọ Jésù Olúwa yà á sí. A sọ ọ́ di àpótí ẹ̀rí Olúwa. Torí àpótí ẹ̀rí Olúwa bẹ́ẹ̀ ni ẹ̀yin gbọ́dọ̀ ta fèlèfèlè níwájú ẹ̀. Ẹni tó bá ta fèlèfèlè níwájú ẹ̀ báyìí ó kú dànù nìyẹn. Àwa sọ ọ́ di àpótí ẹ̀rí Olúwa lónìí ó yá di àpótí ẹ̀rí Olúwa. Mr. and Mrs. Olusanya fún àánú tí wọ́n rí gbà. In fact, ìgbàgbọ́ wọn ó encourage mi lọ́pọ̀lọpọ̀. Pàápàá ìyàwó wọn. Bẹ́ẹ̀ni, a jọ máa ń múra wa nínú àdúrà ni. Bẹ́ẹ̀ni, wọ́n máa ń wá sípàdé
ipade awon alaburu be ni so di we mo se ma gba do awa encourage daada lo mo jesu ade da fun wa so o ma nda keyan di aladua be ni adua ki po ju abi ti o ba se kini o ti o ba to rara be ni aladua o lo ma ri nkan gba lowo olohun so lo mo jesu eni kokan wa yo da fun wa so jo Christ Apostolic Church o ma ti wa ni ojule kesan ikokola bisi adelesi street so awon isin wa ko yi pada bible study a ma n se ni every Tuesday laago mefa enijo Monday beni a ma n se isin ni aago marun abo si aago mefa abo ojo iru la ma n fi beere fun la ma n fi ose wa ni olohun lowo then ojo Thursday baba se kuro bayi nsi a n lo sinu service ni a ni interdenominational prayer meeting ni aago meje abo ni aro awon omo mi wa na kon ma n wa si ipade adua yen ya mommy Deborah so ta ba ti kuro bi a n lo sinu ipade adua yen so yo de da fun wa loruko jesu lekan ti a fi tẹlọwọ gbogbo awa ti a wa ati ẹbi kini ati ikeji loruko jesu ẹni kọkan wa a maa jẹun ọmọ awọn ọmọ wa wọn ni didakuda ibi táwa ò lè dé àwọn ọmọ wa loruko jesu wọn maa débẹ ọlọrun gbọ àdúrà ibi orúkọ jesu kristi olúwa wa ẹjẹ ká dìde mo fẹ ká gbàdúrà fún orílẹèdè nàìjíríà ká tó ṣe ọmọ ká parí orúkọ jesu lẹẹkan ṣoṣo ọlọrun orílẹèdè nàìjíríà ọlọrun tó má jẹ dàrú gbogbo àwọn tó ní orílẹèdè nàìjíríà lára ọlọrun ní wọn lára ó yá àdúrà. Àláfíà rẹ kò jọba lórílẹ̀-èdè Nàìjíríà. Ní orúkọ Jésù Kristì Olúwa wá owó sí àwọn bàbá wa jù. Ẹ jẹ́ mọ̀ pé Bíbélì máa ń sọ̀rọ̀ kan ní pé ohun gbogbo ó máa ń ṣiṣẹ́ pọ̀ fún kíni o. Èmi yìí gan-an ni bọ́tìdé àwọn bàbá wa. Ọlọ́run jẹ́ kí wọ́n rí máa rí àánú yẹn gbà jálẹ̀ jálẹ̀ bóyá àdúrà.